Oya kojo, oya koyo, oya kojo, oya koyo, ẹni ojú ẹ bá rọdún, oya koyo. Akàn ọmọdé dídé tí mo dé lónìí orí mi àfìrí akàn ọmọdé ní mọ́tàlá ìlú rán mi wá. Akàn ní mọ́tàlá ìlú rán mi wá lórí máa bóun kí bàbá òun Àdìó Ọláwálé ọmọ Mọ̀nsúrù tí ń sọjọ́ bí lónìí kórìjó pẹ́ láyé. Ó lè máa bóun kí bàbá òun tí ń sọjọ́ bí lónìí kórìjó pẹ́ láyé ó dàgbà òdògbò orí rẹ̀ ò ní burú ìsọmọ àjìnà fún ọ̀jẹ̀ agbórakóró ń ti gbìn agbórakóró ń talábàáhùn. Bẹ́ẹ̀ ológo bá pẹ́ nínú gbó wa dàbí èwe kó dàgbà kó dógbó kó fẹ́rìgì jóbi kó fọwọ́ pa. Ní mọ́tàlá ìlú ní bá ọdẹlé kí n sí ọdẹlé bàbá tó bí yín lọ́mọ ìlàsẹ́. Ìlàsẹ́ ọmọ owó sóyìn ọmọ ìjà lọ́jà Fáríọlá Yímidán fàpótẹ́lẹ̀ jókòó ìran bàbá yín nìkan ní fàpótẹ́lẹ̀ jókòó. Ìran bàbá yín nìkan ní fàpótẹ́lẹ̀ jókòó èké àrò Lambo ládòkun Kúdíjẹ́. Ọmọ ṣèṣì àṣòwò ayọ̀ àṣùṣẹ́gi ẹni owó bá ń so níran bàbá rẹ̀ kó wá rí. Ẹni owó bá ń so níran rẹ̀ kó wá sọ tówó tilẹ̀kẹ̀ ní so lẹ́kùlé bàbá tó bí yín lọ́mọ ìwọ lọ́mọ Mèmúnà. Ìwọ lọ́mọ lọ́gbọ́n ìka má bú mi máa kí ọ́ o orí mi abèrè ohun mo ṣe lẹ́lẹ́ ọmọ ẹgbẹ́ Lísàbí àgbo Gbàkàlà. Ìyá ọmọ Lísàbí àgbo Gbàkàlà ọmọ oníjogún ọ̀la ọmọ sílẹ̀kùn pẹ̀lẹ́kùn dé ẹgbẹ́ lábẹ́ Olúmọ níbi Olúwa gbé fìmọ̀ ẹ̀gbá ń pálẹ̀ ẹgbá ń pa náà. Kò sóhun tẹ́yìn òkè ń gbalẹ̀ bàbá tó bí yín lọ́mọ lákéjọ bí ọmọ asẹ́rẹ̀ tí mú mi kíkan ẹ̀gbá ọmọ òru lọ́tà. Ọjọ́ kìíní lé bàbá tó bí yín lọ́mọ tí mo ní ẹ̀fọ́rò ìhàn mi bàbá nínú gúnyán lẹ́bẹ́lẹ́bẹ́. Bàbá yín ní gúnyán lẹ́bẹ́lẹ́bẹ́ kí n ro kàkan mi ní jọjọ kàkà kẹ́fọ́rò ìhàn mi kí pẹlẹbẹlẹ gbélé lọ́wọ́. Ó tún dá lákejì ẹ̀wẹ̀ lé bàbá tó bí yín lọ́mọ mo ní ẹ̀fọ́rò ìhàn mi bàbá yín ní gúnyán lẹ́bẹ́ kí n ro kàkan mi ní jọjọ mo gúnyán lẹ́bẹ́ mo ro kàkan mi ní jọjọ kàkà kẹ́fọ́rò ìhàn mi kí pẹlẹbẹlẹ gbélé lọ́wọ́. Ó tún dálẹ́ kẹta wẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ mo ní ẹ̀fọ́rò ìhàn mi bàbá yín ní gúnyán lẹ́bẹ́ kí n ro kàkan mi ní jọjọ mo gúnyán lẹ́bẹ́ mo ro kàkan mi ní jọjọ kàkà kẹ́fọ́rò ìhàn mi igi pẹlẹbẹ lẹ́túgbélé lọ́wọ́ bàbá yín ní sẹ́wọ̀n mọ̀ pé yín mú ìmú lóró ń ké yọ̀mù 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 lóró ń fọ́ ẹ̀gbá ọmọ òru lọ́tà ọmọ asẹ́rẹ̀ tí mú mi kíkan ẹ̀yin ọmọ Olúmọ o. Ẹ̀yin ọmọ Olúmọ ọmọ Ẹ̀gbá ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ẹ̀yin ọmọ Olúmọ. Ẹ ti sọdún iná kúrújẹ́ pẹ́láyé ọmọ sí apá rẹ̀ ó sì mọ̀ọ́ká Elédùmarè òdíjórí rẹ̀ ó burú. Ọdọọdún la rorogbo ọdọọdún la ráwùsà ọdọọdún la rọmọbì lórí àtẹ ọdọọdún ní sápó ń rúwé ọdọọdún lérò à ń wá. Ìwòyí àmọ́dún kàtújọ mọ́ ríra wa àṣẹ ìsàmọ́dún àṣàmọ́dún sẹ́mi nínú ọlọ́lá. Ó ti sọ́dún iná o kórìjọ pẹ̀lá ojú àṣà kiri bí tàwòdì kí rọ́rán ojoojúmọ́ ayé ò ní fojú rẹ̀ rí bí igba ọdún kan.